ayẹyẹ ọdún ọlọ́jọ́ ń tẹ̀síwájú níbi tí a ti rí àwọn èèkàn jàǹkànjàǹkàn tó fi mọ́ ogunlọ́gọ̀ èrò tó péjú wámúwámú síbi ayẹyẹ ọ̀hún. Ní ọjọ́ Ẹtì ni wọ́n làgùn gẹ́gẹ́ bí ìṣe àti ìlànà ọdún ọlọ́jọ́. Ó pẹ́ díẹ̀ kí wọ́n tó làgùn látàrí ìdíwọ́ ráńpẹ́ tó wáyé níbi ọdún ọ̀hún. Àwọn òǹtajà àti òǹrajà wọ́n wà ní sẹpẹ́ fún títà àti fún ríra ọjà. Kódà títí di ọ̀gànjọ́ òru ni àwọn èèyàn ń lọ tí wọ́n ń bọ̀ láti rajà, ṣeré, gbáláfẹ́ níbi ayẹyẹ ọdún ọlọ́jọ́. Ọjọ́ àbámẹ́ta tí ń ṣe sátọ̀dé ní kábíyèsí Ọọ̀ni Babátúndé Àkàndé Adéyẹyè Ògúnwùsì gbé adé àrẹ̀ tí ó ń ṣe àfihàn ọdún ọlọ́jọ́ gan-an. Ẹ̀ẹ̀kan péré ní kábíyèsí aláyélúwà ọ̀hún ní àǹfààní láti gbé adé àrẹ̀ yìí lọ́dún. Lẹ́yìn tí wọ́n bá ti ṣètò gbogbo ohun tó yẹ ní orí adé ọ̀hún tó ń láǹfààní àti gbé e. Adé àrẹ̀ yìí òun gan-an ló ń ṣàpẹẹrẹ ọdún ọlọ́jọ́ ní èyí tó túmọ̀ sí ọjọ́ tí Elédùmarè dá ọjọ́. Ogunlọ́gọ̀ èrò tí wọ́n péjú pésẹ̀ síbi ọdún ọ̀hún ó ní wọ́n ó máa gbàdúrà béèrè ohun gbogbo tí wọ́n bá fẹ́ lásìkò tí kábíyèsí Ọọ̀ni Adéyẹyè bá gbé adé àrẹ̀ ọ̀hún jáde. Ọdún ọlọ́jọ́ ń tẹ̀síwájú. Dúró lórí ìkànnì Yorùbá Lóyin Ládùn kó tó jẹ̀gbádùn rẹ̀.